Báwo la ṣe lè lo nǹkan tá à ń pè ní forecast nínú Microsoft Excel láti lè wò pé kí ló máa ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú? Bóyá a ti ní àwọn àkọsílẹ̀ data kan tá a ti wò pé ní ọjọ́ báyìí nǹkan báyìí iye nǹkan báyìí la tà, àbí ní ọjọ́ báyìí iye nǹkan báyìí ni nǹkan yẹn jẹ́. Ká wá fẹ́ wò pé ní ọjọ́ tó ń bọ̀ lọ́hùn kí ló lè jẹ́, a lè lo nǹkan tá à ń pè ní forecast. Ọmọ Haaland yẹn ti dé Premiership nsìn, ó ti ń da gbogbo ilé láàmú. Mo wá ti kọ gbogbo àwọn ọjọ́ tó gbá bọ́ọ̀lù àti àwọn àmì tó mì, àwọn iye bọ́ọ̀lù tó gbá wọ àmì. Mo lo títí Premiership àti Champions League nìkan fún Man City pé ìjọ́ tó gba iye góòlù tó gbá wọlé. Bóyá mo wá fẹ́ wò pé bọ́ọ̀lù tó máa tún gbá ní ọjọ́ tó ń bọ̀ mélòó ni Haaland lè tún score. Bóyá irú nǹkan bẹ́ẹ̀ yẹn a lè lo nǹkan tá à ń pè ní forecast. Tí n bá wá sínú data yẹn sìn, tí n bá sí abẹ́ data mi, tí n bá wá sí ọwọ́ ọ̀tún mi, màá rí bí forecast sheet. Tí n bá mú forecast sheet, ẹ rí nǹkan tó ti ṣe, ó ti lọ gbé nǹkan tá à ń pè ní line chart wá. Ó wá ń béèrè pé forecast mi yẹn o, ọjọ́ kèlò ni kó dúró. Ẹ rí pé tẹ́lẹ̀ yìí sìn 12 ló wà níbẹ̀, òun tí wá bá mi fi 3 kún. Ká wá sẹ́ pé èmi ò fẹ́ 3 nìkan, mo fẹ́ kó kí n wò pé títí di ìgbẹ̀yìn oṣù yìí kó bá mi wò. Mo ṣe gbé dé pé bóyá 31st. Tí n bá ṣe create, ẹ wo nǹkan tó ti bá mi ṣe, ó ti bá mi gbé chart wá. Ẹ jẹ́ kí n jẹ́ kó kéré sí ká lè wò dáadáa ká tó wá padà sórí data yẹn. Ẹ wo nǹkan tó ti bá mi gbé chart wá fúnra rẹ̀. Ó sọ fún mi pé òun ti fi nǹkan tá à ń pè ní forecast goals sí. Ó ti fi nǹkan tá à ń pè ní lower confidence, ìyẹn ni pé bound ẹ̀ pé ìsàlẹ̀ ibi tó kéré jù. Ẹ mọ̀ ó ṣe bí òkè àti ìsàlẹ̀ àti nǹkan tó ń fúnra rẹ̀ sọ pé ó lè jẹ́. Upper confidence ẹ̀ òun ní lókè, lower òun ní èyí tó òun fúnra rẹ̀ forecast pé ó lè jẹ́ òun nìyí. Tẹ bá wo lọ, ó ti kú ọjọ́ yẹn tán sí ọjọ́ 12 tí ó wà tèmi gangan ní data. Ó ti wá bá mi ṣe di ọjọ́ 31st. Ó ti wo àwọn value yẹn síbẹ̀. Kí n wá gbé eléyìí, kí n gbé jẹ́ n gbé kúrò níbí ká wá síbi tó ti ṣe data yẹn sí gangan. Ẹ rí pé láti 13 sìn, ó ti ṣe forecast títí dé 31st. Ó wá sọ pé forecast goals, forecast ẹ̀ gangan ni eléyìí. Ó wá sọ pé lower confidence and upper confidence. Ìyẹn ni pé ó kéré jù ní eléyìí, ó pọ̀ jù ní bíbá. So ó wá bá a ṣe pé ìtòhun gangan sọ ní alákọ̀ọ́kọ́ yìí o, ṣùgbọ́n ó kéré jù àìró ẹ̀rí láàrin bíbá sí ìtò pọ̀ jù ẹ̀ òun ní bíbá. Ẹ jẹ́ kí n ṣe gbogbo eléyìí kúrò ní multiple decimal number kí n dá padà sí whole number pé at least wọ́n lè góòlù tó bá máa gbá wọlé kò lè ṣe pé ó gbá góòlù 1.1 àbí 1.0. So gbogbo nǹkan tó ti lórí gbogbo àwọn data ta ní, àwọn nǹkan tó ń sọ ni pé forecast goals ẹ̀ ní bọ́ọ̀lù tó ń bọ̀ lẹ́yìn méjì rẹ̀ pé ó kéré jù kò ní gbá kankan wọlé, ó pọ̀ jù kò ní ju 4 lọ. Bá a ṣe ń lo forecast nìyẹn. Ó lè má jẹ́ pé lórí ọ̀rọ̀ bọ́ọ̀lù nìkan náà ni. Ẹ jẹ́ kí n tún wò pé lórí ọ̀rọ̀ náírà àti dọ́là Nàìjíríà, ẹ wò ó sì mo ti kọ láti September 1st títí dé October 9. Láti September 1st títí dé October 9 ni mo ti kọ iye rate. Ẹ má jẹ́ ká dàpọ̀ mọ́ra wọn. Rate títí CBN ni mo kọ, kò kí n ṣe títí black market. So láti September 1st títí dé October 9 ìyẹn àná. So ká wá sẹ́ kí mo wá fẹ́ wò pé báwo ni kí ló lè ṣẹlẹ̀ sí náírà wa tí n bá wá síbẹ̀ yẹn, tí n bá wá sí data, tí n bá ṣe forecast. Ẹ rí pé ó ti bá mi ṣe títí dé 19. Ká wá sẹ́ pé ẹ jẹ́ kí n ṣe dìgbẹ̀yìn oṣù yìí or ìgbẹ̀yìn ọdún yìí. A lè ṣe dìgbẹ̀yìn ọdún wípé ká wò pé kí ló máa lè jẹ. Ẹ jẹ́ n tiẹ̀ lọ sẹ́ pé mo fẹ́ ṣe dìgbẹ̀yìn ọdún yìí. November lélẹ̀ ìsìn, ó sọ pé kóun bá parí bóyá November 28. Ẹ jẹ́ n ṣe dé bóyá November. Tí n bá ṣe create nsìn, ẹ jẹ́ ẹ wo chart yẹn náà, ẹ jẹ́ kí n gbé kí n ṣe kó kéré sí. Ẹ rí pé ó ti bá wa nà án títí dé November. Ó ti ń sọ pé ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀, àfi kó má rí bẹ́ẹ̀ o. So kí n wá gbé kúrò níbí báyìí, kí n padà wá sísàlẹ̀ níbí báyìí pé láti on the 10 ó ti bá wa forecast títí dé on the 28. Ó ń sọ fún wa pé tí n bá tiẹ̀ lo lower and upper kí n lo forecast rate. Pé tó bá máa fi di November 28 o, official rate gan náà lè títí di 4.54 láti 4.34 tó jẹ́ lánàá.
bá ṣe lè lo máa lo forecast nìyẹn. Bóyá wàá jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ entrepreneur tó wá ń prepare àwọn nǹkan tá à ń pè ní pitch ẹ̀, so wọ́n wá ń béèrè pé ọjà tó ń tà fún wa ní forecast in the next 1 year, in the next 2 years, èló lo rò pé ọjà ẹ máa dì, káwa náà lè wò bóyá a lè kówó lé ẹ lórí. A lè lo nǹkan tá à ń pè ní forecast. Ọ̀nà kan tá a fi lè lo forecast leléyìí. Oríṣiríṣi ọ̀nà la lè fi ṣe forecast, but ẹ jẹ́ kí n dúró lórí eléyìí náà.